Ikú dóró, ikú dóró, ikú dóró, ikú dóró. Kí ni tó ṣẹlẹ̀ sí ìyá májàsọ́lá owó baba dámì kó tó di pé ọlọ́jọ́ dé? Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni mo ní kí n mú fídíò ẹ̀ wá fún yín. Ẹ wo fídíò tí ìyá Sunday Igboho Òòṣà kó tó di pé ọlọ́jọ́ dé. Ẹ máa wo fídíò yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá dá ìyá olóyè Sunday Igboho Òòṣà owó baba dámì tẹ́ ẹ̀ bá dá mọ̀. Ẹ wo fídíò yìí kí n tó máa tẹ̀síwájú ọ̀rọ̀ mi. A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá jákèjádò orílẹ̀-èdè àgbáyé pé ẹ kú ara fẹ́ra kù. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lọ́ba ni ò, níjòyè lọ́kùnrin lóbìnrin, Ìgbòho Òòṣà owó baba dámì oníkà kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dá ìyá olóyè Sunday Igboho tẹ́ ẹ̀ dá mọ̀. Fídíò tí ìyá yìí ṣe òun ni mo fi hàn yín tán yìí o. Ìyá olóyè Sunday Igboho, ìyá dáadáa, ìyá alálùbáríkà tó dẹ̀ bí ọmọ alálùbáríkà, òun ìyá tí mo fi hàn yín lójú amóhùnmáwòrán yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè wípé kí ni tó ṣe ìyá olóyè Sunday Igboho májàsọ́lá owó baba dámì ọkọ̀ rọ́pò. Ìbéèrè táwọn èèyàn ń béèrè ni mo ní kí n mú wá fún yín. Ara ìyá le koko, kò sí n tó ṣe ìyá, ṣùgbọ́n tí ọlọ́jọ́ bá ti dé àárò ògùn ẹ̀ ṣe. Bí Sunday Igboho bá wà nílé tí ò sí ní ìlú Àtìpó nílùú Kútọ́nù, bí ìyá bá máa ṣaláìsí, ìyá máa ṣaláìsí. Bó sì jẹ́ wípé Sunday ò sí nílùú Nàìjíríà, bọ́lọ́jọ́ bá ti dé ọlọ́jọ́ ti dé nìyẹn o. Ṣùgbọ́n àìsàn ráńpẹ́ nìyá yìí mà ṣe o. Kò sí tó ṣe ìyá olóyè Sunday Igboho, ṣùgbọ́n tí ikú bá ti dé nǹkan kan ni ikú máa mú dání. Tonílé tẹlẹ́mù tó ń wò mí, àìsàn ráńpẹ́ ni ìyá olóyè Sunday Igboho ṣe, àìsàn arúgbó tí ò pẹ́ rárá kó tó di pé ọlọ́jọ́ mú lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìyá olóyè Sunday Igboho ráre o. Wọ́n gbé ìyá Sunday Igboho, wọ́n gbé dìgbàdìgbà láti ibìkan sí ibìkan kó tó di pé ọlọ́jọ́ dé. Ikú ìrọ̀rùn ló pa ìyá olóyè Sunday Igboho. A dúpẹ́ fún Ọlọ́run ọba. Ìyá sì jẹ́ èèyàn kan tó ṣe ẹ̀sìn. Ìyá ní ẹ̀sìn, ó gbé ẹ̀sìn dání. In tó jà jù nílé ayé tá a wá nìyí. Bó tilẹ̀ jẹ́ wípé ìyá yìí bí àwọn ọmọ, kì í ṣe Sunday Igboho Òòṣà nìkan ni ìyá yìí bí. Sunday Igboho tún ní ẹ̀gbọ́n méjì síwájú. Ìyá yìí ò kì í ṣọmọ kékeré, kò sì kú ní rèwerèwe. Bí mo ti ṣe ń sọ̀rọ̀ lọ́dún tá a wà yìí, Sunday Igboho Òòṣà owó baba dámì á pé 51 years ní ọdún yìí. Kẹ́ lè mọ̀ wípé ìyá olóyè Sunday Igboho kì í ṣe ọmọ kékeré. Ọlọ́jọ́ ló dé o, ọlọ́jọ́ sì mú lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìyá yìí ò ráre o, ojú ò sì ráre, ó sì jẹ wọn mọ́. Gbogbo ohun tí à ń fẹ́ káwọn òbí ṣe ìyá yìí ṣe fún àwọn ọmọ ẹ̀. Despite the fact wípé epo ó wọ́n ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n láti ìlú Èkó, láti ìlú Ìbàdàn tó jẹ́ wípé wọn ò ro bí epo ṣe wọ́n ní Nàìjíríà. Ẹlòmíì rẹ epo 35,000, 45,000 sínú mọ́tò tí wọ́n ṣe kíni, tí wọ́n wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá olóyè Sunday Igboho, nítorí pé dáadáa tí Sunday Igboho ti ṣe òun ló ń jẹ báyìí o. Àwọn èèyàn ò wo bí condition Nàìjíríà ṣe rí, wọ́n dìde, wọ́n kọ̀wọ́ ṣòdí láti wá sí ìlú Ìgbòho láti wá ṣe kíni ẹ̀pẹ̀lẹ́mbẹ̀hún sí òkú tó ti kú, sí àwọn ẹbí olóyè Sunday Igboho. Gbogbo yẹn pátápátá là kí iléeṣẹ́ wa Free Right TV pẹ̀lú gbogbo àwọn crew ní Nàìjíríà, pẹ̀lú nílùú Europe ń bí, jákèjádò àgbáyé. À ń kí olóyè Sunday Igboho Òòṣà májàsọ́lá wípé ó kú ara fẹ́ra kù o, ọjọ́ àjìnà síra,
ọlọ́run ò dẹ̀ ní ṣe ikú yìí níkú àkúfà, kò dẹ̀ ní ṣe ń tẹ̀lé o. Sunday Igboho Òòṣà máa ṣe bó ṣe ń ṣe lọ o. Ikú kan ò ní ọ pa, àrùn kan ò ní ẹ gbéṣe. Bí ìyá ẹ ṣe jẹun ẹ, ìwọ náà ó jẹun ọmọ. Ní agbára ọba aláwùrábí, màá dánu dúró ń bẹ̀yẹn náà àwògedengbe. Ìkejì tí mo tún mú wá fún yín tí mo sọ wípé a nídìí láti gba Yorùbá nation. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yìí kí n tó máa tẹ̀síwájú wípé ihun tó yẹ ká máa ṣe fún àwọn olóṣèlú ní Nàìjíríà òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ wo fídíò yìí kí n tó máa tẹ̀síwájú ọ̀rọ̀ mi. Àṣẹ. Ẹ máa ṣàṣẹ lẹ́yìn. Ní ìsànlú ìsìn tó bá jẹ́ pé èmi ni mo bá ń dalẹ̀ tí mo ń gbàbọ̀dè fún àwọn ajínigbé má jẹ́ kó tó gbà kankan tó mú mi. Àṣẹ. Ibi sí ọmọ láyọlá ọmọdé mú ìfẹ́ pé kó n bá ń dalẹ̀ ọdẹ ń dalẹ̀ ìlú kórí adé pa mí o. Àṣẹ. Àṣẹ mú mi o. Àṣẹ. Ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí. Fídíò tí mo fi hàn yín yìí ó ṣe àpèjúwe wípé wọ́n ń ṣe ìbúra ní ìlànà tradition nílẹ̀ Yorùbá tá a dáyébá, ìlànà àdáyébá. Wọ́n fi ìbọn tí ń ṣe Ògún wọ́n fi ń búra. Ẹ má jà apá culture ilẹ̀ Yorùbá tì. In tó yẹ tá a ṣe ń jà fún Yorùbá nation táwọn ẹlẹ́sìn kan sọ wípé tán bá gba Yorùbá nation tán wọ́n máa sọ̀rọ̀ Ògún, wọ́n máa sọ̀rọ̀ Ṣàngó. Nígbà tá a sọ̀rọ̀ mùsùlùmí, tá a sọ̀rọ̀ kìrìtẹ́nì, tá a fi bíbélì àti mùsùlùmí bí Kùránì fi búra, kí ni lájorí ẹ̀? Ìwà àbàjẹ́ ó tún bẹ̀rẹ̀ sí ń peléke sí ní Nàìjíríà ni. Tán bá ṣe swearing fáwọn olóṣèlú, wọ́n á béèrè lọ́wọ́ wọn pé ṣé mùsùlùmí ni ẹni àbí kìrìsìtẹ́nì, wọ́n á gbé bíbélì lé wọn lọ́wọ́, wọ́n á gbé Kùránì lé wọn lọ́wọ́. Síbẹ̀ tó sì mọ̀ wípé ìwà àbàjẹ́ làwọn lọ ṣe ń bẹ̀, àyà wọn ò ní í já. Fídíò tí mo fi hàn yín ìlú Kwara ló ti ṣẹlẹ̀ látàrí wípé wọ́n bìlíìfù wípé àwọn community kan wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn tó ń ṣe kidnapper nílùú Kwara State. Fídíò tí mo fi hàn yín pé àwọn ọlọ́pàá náà jókòó síbẹ̀. Àwọn ìgbìmọ̀ àwọn ọlọ́pàá jókòó síbẹ̀ tí wọ́n ń witness tó ń ṣẹlẹ̀, tí àwọn ọba tí wọ́n ń ṣe ìbúra fáwọn èèyàn tí wọ́n suspect wípé wọ́n dì pàǹpá pẹ̀lú àwọn tó ń ṣe kidnapper nílùú Kwara State. Wọ́n wá ní kó máa ṣe kíni, kó máa fi ìbọn tí ń ṣe Ògún kó máa fi búra wípé kí Ògún fẹ̀jẹ̀ wọn wẹ̀. Tó yẹ ká máa implement nílẹ̀ Yorùbá la ṣe fẹ́ gba Yorùbá nation. Kìrìsìtẹ́nì, èmi tí mo sọ̀rọ̀ kìrìsìtẹ́nì ni mí, ṣùgbọ́n inú ìṣẹ̀ṣe ló fi gbogbo wa sí. Inú ìṣẹ̀ṣe àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ìṣẹ̀ṣe ló bí gbogbo wa sí. Tàbá ní ká pura lókù, a gba ẹ̀sìn yín ni. Ó sì wù wá, ó tẹ́ wa lọ́rùn la gba ẹ̀sìn. Ẹ̀sìn àjòjì la gbà wọlé. Ìyẹn ò ní ká wá pa ẹ̀sìn bàbá wa, ká wá pa á tì. Tó bá jẹ́ ìpè ìbúra Ògún tí wọ́n ń búra yìí ló máa jẹ́ kí Nàìjíríà wà effective, kí ilẹ̀ Yorùbá wà effective, ẹ̀ ṣe jẹ́ ká máa fògún búra. Ẹni tó bá ti ṣèkà, ẹni tó bá ti dalẹ̀ kó balẹ̀ lọ ní wàrà ń ṣèṣà. Kí ìdájọ́ dé bá ní wàrà ń ṣèṣà. Wọ́n á lè ṣe kíni, wọ́n á lè sọ àgbéjẹmọ́wọ́, wọ́n á lè ṣe ìlú dáadáa. Tá a bá gba Yorùbá nation, kò sí ẹ̀sìn kan tá a máa tayọ. Kìrìsìtẹ́nì àní tayọ, mùsùlùmí àní tayọ. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe, ibi tó bá yẹ ká ti lò ṣẹ̀ṣe, ẹ já lò. Ẹ má jà gbàgbé ẹ̀sìn àwọn bàbá wa yìí, nítorí pé nílẹ̀ Yorùbá ẹ̀sìn tí àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì tí wọ́n bá nìyẹn. Ẹ̀fọ́ kan ò dẹ̀ kí ń lé ẹ̀fọ́ láwo. Màá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò. Tó bá jẹ́ ìpè ìbúra yìí ló máa favour wa nílẹ̀ Yorùbá láti jẹ́ kí gbogbo nǹkan kó lọ ní ètò, kó lọ ní ìrọwọ́rọsẹ̀, ẹ jẹ́ máa ṣe ìbúra yìí. A tún máa jẹ́ kó yé yín, a máa mú wá fún yín bó bá ṣe ń lọ nílùú Nàìjíríà àti nílẹ̀ Yorùbá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.